Ifá ní nínú ọdún yìí Ifá ní wọ́n á bẹ̀rẹ̀ sí ní yan babaláwo sípò lókè. Tí Ifá wí nìyẹn. Ifá ní àwọn ìjọba nínú ọdún yìí wọ́n ó bẹ̀rẹ̀ sí ní yan babaláwo pé a fẹ́ fi ẹ́ sípò kí babaláwo máa dáfá ìpínlẹ̀. Eléyìí báyìí àdádá làwa ń dá eléyìí. Ṣùgbọ́n Ifá ní nínú ọdún yìí Ifá ní òun rí ìjọba tí wọ́n máa pe àwọn babaláwo pé ẹ wá bá wa dá Ifá ìlú wa, ẹ wá bá wa dáfá ìpínlẹ̀, ẹ wá bá wa dáfá orílẹ̀-èdè tí ìlú á sì fi gún. Bẹ́ẹ̀ ni Ifá ti ṣe wí. Ifá ní nínú Ògúndátẹ̀túrálà ó ní ire ni, ó ní ire lòun rí. Ifá ní Ògúndátẹ̀túrálà babaláwo ilé Ọ̀rúnmìlà dífá fún Ọ̀rúnmìlà, wọ́n ó lọ fi baba jẹ alájẹ lóde ìbọn. Ẹbọ wọn pé kó rú, ẹbọ wọn pé kó ṣe. Ẹ̀rí Ọ̀rúnmìlà òun ló dé òde ìbọn. Ibi tó òun ń lọ yìí òun lè ráwo ṣe lọ́hùn, nǹkan òun lè dára ló lọ dáfá sí. Ó rúbọ, ó wá dé ìlú náà, ó tún wá pàdé babaláwo mìíràn. Ó tún ní ohun tó òun wá ṣe níbí òun lè rí ṣe kó òun dá Ifá, kó òun mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé wọn. Wọ́n ní yóò ṣe é ṣe. Babaláwo tó ṣe Ifá náà fún ní ọjọ́ náà ni àmọ̀rìnmọ̀ sánkanlẹ̀ sánkànrún. Àmọ̀rìnmọ̀ sánkanlẹ̀ sánkànrún awolé Ọ̀rúnmìlà dífá fún Ọ̀rúnmìlà. Ifá yóò jẹ alájẹ lójúlóde ìbọn. Ǹjẹ́ Ifá jẹ́ ìrìnà lílé ọba? Àmọ̀rìnmọ̀ sánkanlẹ̀ sánkànrún. Ifá jẹ́ ìrìnà lílé ọba. Ọjọ́ tó di pé Ọ̀rúnmìlà ni wọ́n wá rí wípé òun ló mọ ibi tí wọ́n gbé kú sí, òun ló mọ ibi tí wọ́n gbé já sí, òun ló mọ ohun tó máa fi ṣayé alára, òun ló mọ ohun tó máa fi ṣe ilé ajérò. Ọjọ́ tó di pé wọ́n wá pe Ọ̀rúnmìlà pé ìwọ tó mọ gbogbo nǹkan yìí wá jẹ alájẹ. Ajé túmọ̀ sí nǹkan tá a fi ń wádìí nǹkan tó bá sọnù. Bàbá Ọ̀rúnmìlà wá jẹ oyè alájẹ. Ọjọ́ tí ó di pé Ọ̀rúnmìlà joyè alájẹ lóde ìbọn nìyẹn. Ifá ní wọ́n ó dìídì máa yan àwọn babaláwo sípò pé kí àwọn ni wọ́n máa dáfá orílẹ̀-èdè, ìlú tàbí ìpínlẹ̀ nínú ọdún yìí ni Ifá dẹ̀ sọ pé yóò bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni Ifá ti ṣe wí, òwìrì ògbó òwìrì atọ́. Ibi yìí tí èyí tó wá kù yìí ó dorí àwọn lọ́balọ́ba, ó dorí